Yeah.
awon kan na ma wa do ngba ye awon mo wo omo gidi ni o omo gidi ta to ni ona to ye ko to bi se pe ta wa ma ro on te fast food nigba te bi ki daddy wa so pa le ko to gbe ko si me yen boya se ni won gba ni di tabi won gba lori lara tin ta yin bi e ko de ye ko na be yin e ko de ye ko to be yin o so ni ru e o omo yen le ke wa ah daddy loves you that's why awon mo pe daddy feran e gan won de se ko jara fun e won gbodo ba ewe won gbodo pampa e iba yen le nse kini le nto tito yen wa pin si ona meta ati mu de ninu pe oro olorun e je ko bere si ni gbo oro yen lojojumo e ma so pe ko ti gbo o ti gbo o be ba ni omo ede ninu ile pelu yin ki ise yin nikan tori bi e lasan o communicate pe I am here you are not alone lojojumo ni ka bere si ni so awon oro yen sinu eti e ibo le ro ko ti ye ka ti bere gege bi omo olorun olorun fi araye to be ge o fi omo bibi re kan soso fun ni beni keni to ba gbagbo ko ma ba se bi sugbon ko le niye kini aini pelu oro yen ma ma wonu kini iseda e pe ati olorun ohun wa ninu awon ti olorun fe to be o ma ma won ti oro ti e ba n fi sinu omo yen lo ma mu omo dagba e je ka wonu aye loni awon ti wa ninu saye won a se orisi ifupa igbadi itan ma je sinu orisirisi abamoda ni gbogbo e ton ma ma lo nitori pe won fe se kini o mo pe aye yi buru eni to ba je omo olorun na to ba fe duro ninu olorun yen nikan mi o so pe olorun leni baba asale kan ti ko to yo niwaju oluwa lola o to fe duro ni toto a fe le gbe odidi bibeli mi wi pe ohun mi sinu leyin ya wa mo pe ko si nkan to nbo loke ti ile ogba ohun leni kan to tun special yato si mommy and daddy to le sure lo ba ni bipo iru awon be wa ma e train e to ba ba di stage kan iru awon ati je ati mo ko ni seji wa ati to omo fun yin oluwa de je ki omo ko se sure le fun yin ogun ti o wa gbo mo yen ninu oyun ko ni ba lori ile ife iloruko jesu e ra anu gba lati to e de wa ninu abi omo to ma yan ogun pe oluwa se mi lori iloruko jesu ti kristi niyen ikeji oku eko ile e je ki omo yen ni eko ile e ba ni egberun omo odo aye ti e lojo yin oto aye awon omo odo yin oto e gbo ti mo so fun yin e je ko play role ti e gege bi omo lati sa fun yin igbe lo ma je pe ni bikibi to ba wo opo e ma fa si e ri opolopo omo loni wa travel out only wa nbe for 20 years wa lo ni gba to ba wa okay ta won to ran ti parents ti ya ba trouble to ba pe won mo mi search ma gba drop mi kon ti yi si tori pe ko ma do bi en o fun le ko de mo fun e fun ni eko e je ko mo ni e je ko ni eko le e je ko mo bi a ti kini e je ko mo bi a ti huwa e je ko mo bi a ti sise ile ti e ba ni egberun omo e je pe omo yen koko mo yi pe ori ti awon omo to ku yen gbe waye lohun na gbe waye o yo nke ni lowo omo yin gbodo mo bi ati dana o gbodo mo bi ati foso o gbodo mo bi o le ma jojojumo ko de eyan lo ma ba nse but you have to train him or her gbogbo omo ni atokunrin atobirin a gbodo ko yen oluwa ran yi lowo se ri to tele mo wa le ko we ka pa wo po bíbélì ní ẹkọ ni ayé rẹ ó ní kó o dúró ṣinṣin ipò tí èèyàn bá wà tó bá bá ara ẹ̀ tí ò bá kàwé tó bá wà láàrin àwọn tó kàwé gan báwọn lẹ́tọ̀ọ́ kó máa fi ohun gan fúnra rẹ̀ ó máa máa fi lè fi rè kò ní ṣá kò ní lè ṣe máwọn tó kù bọ̀ tó bá rí póun náà kàwé bóun ò tiẹ̀ kà òyìnbó náà fẹ́ sọ mo lè sọ ń gbọ́ ẹrí kó máa mingle ó máa lè bá àwọn èèyàn ṣeré ó máa bá wọn dọ́gba lẹ́sẹ̀kẹsẹ kò ní lè ṣe bẹ́ẹ̀ so ẹ̀kọ́ yẹn ó di dandan ẹ̀kọ́ ìwé ṣé wáyé láyé tá a wà yìí a kì í dáadáa bàbá o bàbá àtìyá ló ń rẹrù ẹ̀kọ́ ó ti di àgán tí kò ṣeé dágbé àwọn méjèèjì náà jọ máa gbé papọ̀ wọ́n gbé níbí tèmi gbé níbí ìgbà yẹn la máa ṣe kíni la máa gbé dórí olúwa ràn yín lọ́wọ́ ẹ gbìyànjú kò sí nǹkan tó bá dídáàdì bá kówó skul sílẹ̀ tẹ kò sí nǹkan tó bá dà táìsì ẹyìn bá kówó lè ti dájú bá ra o ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe fún ẹdẹ ráwọn nǹkan yẹn fáwọn nǹkan yẹn gangan lè máa ṣe kí ni lè máa fókọ̀sì I have reason and I have joy òun lè máa gbé sí i lórí ẹ jọ̀wọ́ ní gbogbo ọ̀nà yẹn pátápátá ní kẹ́ ẹ gbà tọ́ mi àfi kí mẹ́tẹ̀ẹ̀ta yẹn kó pé ẹ rọ́mọ mí ní ṣọ́ọ̀ṣì kó tó máa láwọn ẹ máa gbá hallelujah
Alleluia. Orin tan ko nile won lo ko sita o. E na ma relo mi won gba bayi lasan epe lo ma se. E tun mo pe dadi amo mi, epe no fin lo gba. Ebu no fin lo gba. Ohun ti omo yen ba ba, ohun lo na ma mu. Mo de ri pe yin o ki se be, e de ni ya be o. To ma mu idida ku da ko ni wonu aye yin. So e to omo ni ona Oluwa, Oluwa di amu. Anu Olorun a fo. E to wa tele ti mo fe fin rando. Omo ki so pe mommy mo fe ba yin soro ejo omo ki po do bi lo o ai mo yo omo lo ti wonu pape lo di omi nitori po bi omi time fun won mommy I want to talk to mo gbon sit down go eat your food I will see you later tori be wa ye ti yato o e mo n ton dun e mo n tori e mo nkan to fe so boye ni te don gbe lo lo se nkokan si boye e o mo e ma kokko pay attention any time fun o ya de akilo fe ri e je ko so nkan to so bi n to ba so leni ti o ba ni minifu te ba wo pe oro ki lo n ba mi so bi to ma so lo la ma ni minifu ai mo yo mo lo je pe nkan mi sele si won nita won ti ku won la je pe ko ba so fun daddy amomi a ba pa eni but te ba tin je ko mo pe whatever you hear outside let me know sugbon ti e ba wa gbo I to je wi pe boye ejo ngbele o so ti mama lagbaja na mi iru yen ko le mi ni ke lo fun jamonu ke lo ma ja o awon ma nu because she is your mother she loves you god bless you e je ko mo eh won na e se won bi mo ti won ni a wole won ba oni ru eko o e to ba fe ko mo ngboro to fe ko de ibi giga to fe ko ko latata un ko de rin ajo ko rin ile oluwa te ti omo be e to ni to pe gbogbo eni to wa pelu ilo ni omo yin so gbo bi kibi to ba de aye ma gba loruko jesus aye agba anytime fun oluwa ran yin lowo e mo olorun a di yin mu daddy eyin na ki so pe owo ti roroju ko bo se n bo mo wi ton ba ba wi ju ninu yara ni close end yen wa so pe ade ami oni ko ma bo mo wi ki se loju omo yen o omo ti a ba ba ya wi ni soju e omo yen o ni gboran si ya be oluwa ran lowo a dupe fun olorun fun ofe ta ri gba ope yin ko ni fun oruko yin a mo ri yin baba ni tori pe dara e ja te ri baba dura baba ni oruko jesus a dupe fun omo logo ti e fi fun lo idile yin a dupe nitori pe e fayi gba wa lati wa yeyo pelu idile ogungbe bi gbogbo e se le to lori naije ye de break protocol nitori omo yin kabiyesi ope yin ko ni fun oruko yin agbe yin ga nitori pe mo nkan te nse olorun ma je mo wo ni soruko yin oro yin ti jade baba mo ni fe bomire inu ope ni kokko baba mo ni fe bomire o omo yin wa jowo yin a wa gbe siwaju olorun baba mi mo baba gege bi ni oye ma wo e wo de ibuse e wo de igboro e wo de pe pe this is my ambassador oluwa mo ni ka se be gbogbo to ma wa lo fun ma yan pata olorun ma je orun won oni ko si be ojo ibukun mo ni ko ma ro omo yen ba olale olale yen ko olaye ko ma gboro si e ma tesi waju baba a gbadura fun baba on to ma lo lori idile baba mo ni ka ko se fun aye mo ni ko gba won omo oya mu ile ise o mu ile ise o mu ile ise o mu ile ise loruko jesus gbogbo wa bi amo to wa nibi to ti fi oro ko ba ara e to je gbogbo bi ta won ba di wan ni mommy ni nigba to je pe epe ni mommy fi to omo oro na to so pe je ki imole ke wa ti imole si wa oro ye gbogbo oro ti e ti so to ti lodi oro ti se jesus christ loruko jesus o gbe won mi e je jesus o po fo won la so mo o ya ke ma ri won kinu yin ma ri ta omo yen ko mu eso re ni jade abo olorun ko da ju ni oruko jesus christ oluwa wa amen o to kon nisin ni isomo loruko to tes waju ko fe ki awon baba baba to wa la ri wa awon be pastor and woli mo ki gbogbo wa kabo e se gan olúwa wa pẹ̀lú wa olúwa máa tẹ̀síwájú ní ayé wa lórúkọ jésù fún ẹnìkan tó wà bí tó mọ̀ wípé láìpẹ́ láì jìnà òun yóò jẹ́rì ayọ̀ ó pàṣẹ bí ó bá rí àmì ẹ̀ ṣe wà jẹ́rì ayọ̀ ó ní wà jẹ́rì ayọ̀ àmì ẹ̀ tó bá rinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ ayọ̀ náà ní wákàtí ó farahàn ní ayé rẹ jésù kristi olúwa wa orúkọ yìí kó máa jẹ́ sire kó máa jẹ́ sáyọ̀ a gbọdọ gbọ orúkọ náà ní ọgbà ẹwọn a sì gbọdọ gbọ ní sakatri ní gbopi ní mọtuari ibi gíga gíga láti fẹ máa gbọ àwọn orúkọ náà ẹjọ ẹja máa sọ bí àdúrà ẹja máa gbàdúrà ẹja máa gbàdúrà olúwa ya orúkọ náà sí mímọ ẹmí mọ yà sí mímọ a tóbi jù yà sí mímọ ohun tá a wá ṣe bí lónìí yẹn a wá sọmọ lórúkọ ni olúwa bá wa yọ orúkọ náà sí mímọ
gbogboruko ta o ma pe loni ebi giga giga la ti fe ma gbo laarin awon eyan pataki lawujo laarin awon olowo awon lokiki eniyan ebe la ti fe ma gba awon kan na oluwa eba iya si mimo oluwa eba wa so di mimo oluwa eba wa se ni mimo ni oruko Jesu Christi oluwa ni agba duwa efe ni to ba ri abi ise ibi giga lati ma gboruko re Jesus amo ni ibi giga lati ma gboruko re Jesus e ba mi gbadura le kan si pe baba omo na e je ki okun ko ku jade nu aye re bi a ba ri owo kokokan tabi pa tabi agbara okokun to fe se lodi tabi o fe so lodi emi mo o ye so da san e jo e ba mi gbadura na gbogbo ofa aran si ni assassin ni apetani loruko Jesu ko ba pada si kibi to ba tin bo ni be ni pe ona to gba wa na na yo gba pada oluwa o a da pada gbogbo ofa gbogbo aran si gbogbo assassin o ya ko ba pada ko ba pada ko ba pada Jesu oluwa wa e jo be ba se po ko na e ja ka ka ma pe tele mi amen ama po mo na ni loruko ti baba ni oruko ti omo ni oruko ti emi mimo oba femi oba femi oba femi oba femi okay akorede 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 ire komi ire komi ire komi ire komi ire komi mo gbadura ire akon e sa amen Asim Akpeni Michael. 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 Am Akpeni Oladeji. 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 When the Koto one be Olare, you deji. You posi. You borosi. Oh, see, man. Am Akpeni Oluwa feran mi Oluwa feran mi Oluwa feran mi Oluwa feran mi Asi ma pe ni Derek Derek Amen somebody Awo ma pe ni Derek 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 Opolopo ma ni kini itumo Derek sa itumo e ni pe adari Amen somebody Alakoso Amen be na ni o si ma ri fun omo na Amen mo gbo ami kan be fun eni to fe di adari lojo la tabi ni wakati o gbadua loruko Jesu ata Olorun ko fe ni be a si ma pe ni ayinde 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 amen somebody ayinde loruko Jesu gbogbo oruko yi mo ni ko se mo ni rere loruko Jesu gbogbo oruko ta so mo na lojo toni mo ni ko ja si ayo loruko Jesu ko ja si ogo now oruko to je finalization lati ka gbogbo re on se ni omo ogunpe omo ogunpe omo ogunpe amen somebody loruko Jesu okay ogunpe amen somebody ogunpe I beg your pardon mo gbadua Ogoluwa yo faran na aye wa. Amen somebody. So ejo bi ati daruko omo na mo fe ni bi meji to le ba mi so uko na ko ya to le so full. We have 8 names here. Mo fe ni to le so full. Amen. Is anybody like that? Awon kon lo be. Okay, awon mi wa. All right. God bless you. Ojo lo kanso lo kanso e ma sojo wo se pa o ma sojo okay ba wa well eh ba mi be eh that you are all right oba femi correct Very. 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 Holy Michael Olorun eyin ni eyin le tobi eyin le mu iya wa yi lo si ku loyun to bi Michael Michael balogun orun ni alagbara ni
ninu bibeli loruko jesu ipaye kan oni kai soye olorun to fi omo na jogun sinu ile yi iku oni pa e kuko ra bi se bi temi ba iku oni pa yin iwo to n gbohun mi bi alaye niyan iku oni pa tori pe iku o ko omo na lati nu oyun wa omo na to de ile aye iku oni pa Michael wa di nla ajagun segun ni Michael ipaye kan ki yo ka e epo so kan ki yo ka e ipa je kan ki yo ka Michael mori e bonu e je Jesus idagba soke re koni bi araye ninu gege bi oro Olorun ti a gbo oni omo ni Oluwa omo nu si ni ere re oni bi o fa ti ri lowo alagbara oni be ni awon iwe ti ri mori e bonu e je Jesus nla iku kiku kan ki yo pe ori ire to wa se lorilede agbaye yi wa se ni Nigeria ta wa won je president nbe won je governor nbe won je minister ambassador nbe bi oga ti so oni bi giga lati fe mo gboruko re ibi giga to gaju ta won obi re lo korukoto e sibe iwo to re ami se orun atu awon mo yin sibe iwo to wa ni bibi ninu pago e to nwoju oluwa fun omo bayi Olorun to se Michael fun idile alayo yi yo se ti re Olorun to se Anna ninu yo se ninu iwo to ti ri omo gbejo oni ri abiku agba won ni bi abiku agba de lamu asa ye oni gbe wa lomo lo Michael asa ye oni gbe lo mo wa wo ori ofe omo ti oni ese inu yi gbogbo ajakale arun colonial virus to wa ni aye kan yi wo la omo ti o ni ese gbogbo eyin gbogbo aisan kaisan ti o ni tumo gbogbo ajakalarun ti o ni tumo to nda mu agbaye loruko Jesu tori pe o da omo yi si fun wa kaisan na kuro laye ni dele re e kuku sha mi dada koni dele re koni dele mi koni dele re se colonial virus koni wonu le re koni wonu ebi wa koni wonu ijo wa yo dara fun yin a o re Kristi patori iku Jesu Kristo lo wa ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Kristo apata igbala wa lekan si ada ogo eyan la pada fun yin a dupe nitori pe eyan Olorun koju si wa se lori ayan fun irin ajo osu mesan a da gbogbo ogo pada fun yin nitori pe eyan Olorun o gba iho oku laaye a dupe nitori pe eyan Olorun o gba iboji laaye ayan nitori pe eyan Olorun fun iya ni iye e fun omo ni iye Olorun gba ope wa ayeraye ati somo yi ni oruko a gbadura ni oruko ti baba omo ati eme memo awon oruko na oluwa e pago yi won ka loruko Jesu bibeli pe tori pe mi ru apa Kristi kiri oni keni keni ko ma se yo mi le awa fi apa Kristi si ara omo yi lati iseju yi lo loruko Jesu Kristi apa na ko ma fo hun lori e aye raye ninu awon orun agbadua bi pe agbara abo Olorun to daju loruko Jesu Kristi ko wa lori omo yi awon omo yi wa sibi ko lo fin afiyin nibi ti iku iji wahala idamu aye o le de ni kolofin afin yen baba oluwa fi pamọ sibe bibeli wi pe ni ti o joko ni bi kokoga ogo ni o ma gbe abẹ ojiji olodun maru nje nitori na wa wi ni ti omo wo yi wi pe buburu kan ki yo se ogolo loruko Jesu arun karun ki yo sun mo mo gbadura loruko Jesu yi pin omo yi laye ko ni so nu loruko Jesu Kristi ani omo rere ti eyan fun latorun wa mo gbadura okunkun aye o ni gbe won Olorun mi mo wi ni oruko Jesu bibeli pe talento wi ti si ise nigbati Olorun o pase ta ba ri ase okunkun kan to lo ni si irin ajo omo ye Olorun ma je mu oro o ya gbe won ni re apo pe ile atete ko se li oro wa o ni oro wa pelu Olorun o ni Olorun si li oro na ije Olorun oro a pe o ni iseju ye nitori ti omo ye nitori ti oba Femi Oluwa feran mi mo gbadura ta ba ri oro ase oji to n sise nidile iya nidile baba nitori aye omo yi oya eyin oro gogo oya gbe oro na mi loruko Jesu oluwa gbe oro na mi bibeli pe Kristi ti ra wa pada kuro lowo egun oluwa ti a ba ri egun kan
to nsele ni idile iya omo ye ni idile baba e ni bi gbogbo ni awojo olorun loruko jesu tori ku aru agbele boya gbe egbona mi ni be ni pa wo ma rin le wa lai lewo a wi ni pati e oba femi oluwa feran mi loruko jesu orin le re lai lewo loruko jesu ipe ti re ninu iloro abraham loruko jesu ko ni bomo olorun mo gbadura ninu aye yi wa se rere ere idi wa saye re ko di mi mu se awon to ba laye loruko jesu won oni yan ko loruko jesu christ e oni sa fun ara yin mo gbadura ore ofe christ ko wo yin ni awoye loruko jesu christ o ko wo yin ni awoye ka di omo ologo loruko jesu christ e o gbe nu aye se rere mo gbe ni igba ikeyin pata ti wonu awon ewe ti ja won gba ti so won dida kuda ko ni wonu yin ta ba ri ofa ibi ti a ti ta loruko jesu yin na ko run da mo gbadura fun iya omo ye aisan buburu leyin bi mo loruko jesu christ yin na ko jo loruko jesu christ mo gbadura ogun ti ori iranse yi mu ni ipo igboyun ti ora aye ni ipo irobi to le fe yoju leyin bi mo leyin so mo loruko ye iru ogun be olorun israel o ya gbe won na ami jesu loruko jesu iranse bi ni o ya te ogun ami jesu loruko jesu o ya te ogun pa ami jesu ni fa fun ani agbara ti ase lati teju ati akeke mo pe oni ati awon mo loruko gbogbo ori won ti yo le se wa ni bi to ba ri be olorun oro ti ko ye pada gbogbo won loruko gbogbo eyi ti a le oni se lodi ti aye omo yi ti aye iya ti aye baba ti aye awon egbon loruko jesu o ye te won ami jesu egbe igbe aye ominira loruko jesu ke da christ mo lo jesu nitori omo yi mo ni ke da jesu mo lo jesu nitori omo won yi ke da jesu mo lo jesu loruko jesu ori ofe olorun ko to fun ami jesu orile ile nigeria ko wa lalafia ami jesu ipinle ogun ko wa lalafia ilu abekuta ko wa lalafia ibi ti eniyan gbogbo ti wa mo ni ko wa lalafia igbesi aye kankan nibi ko wa lalaafia gbogbo dududu gbogbo kan to ise ojojo loruko jesu christ oluwa ko ba yin pade nibi ogbe okan yin yen gangan olorun ko wo yin so nibe mo wa lu omo yi gege bi itoka si ti awon okan gbogbo to po nbe fi iru ayo baye ayeraye olorun mo gbadura bo ti wu kinu won kere to oluwa jo faye bo ole ayo ko so ninu ke ma ranti pe wa si bi somo loruko oba femi oluwa ko se be anu olorun ko se fun ni loruko jesu leyin ami ami ma n tele ni o ni fi ami han mi fun rere ki awon to korira mi ki won ki o le ri ayeraye olorun ko fi ami rere han fun gbogbo wa leyin somo loruko yi ka le ma yin o ka le ma gbe oga ogo ni foruko mo jesu christ agbara emi wa God bless you. Amen. Amen. Mo wa ta du abi ati du e ma ti joko. Loruko Jesu ogo yi o bu jade. Oto ni ogo osupa, oto ni ogo oru, oto ni ogo rawo. Mo gbadua ogo ti re yo bu jade. Bi ogo ti je toluwa, mo ni loruko Jesu ki odi to pari yo je re ayo. Oni ku saju ogo re. Mo ni oni ku saju ogo re. Mo ro pe nikan yo ri ami e se mo ni oni ku saju ogo re. Loruko Jesu oni ku saju ogo re. Mo pa awon to ko awon jo lodi si o. Nibi kokan ton ti nu kokon ta o fa sinu mole. Mo gbadua gege bi ko ile nla nu ko gbe won mi re. Mo wa gbadua fun awon meji ototo to ba le sami. Iwo yi odun to nbo ibi giga yo ti ba ra. Aya ore na si mimo ni oruko ti baba ni oruko ti omo ni oruko ti mimo gbogbo emi odi ti o wa ninu ore ti ana soke yi ko gbina danu Jesu gbogbo emi ti ko fogo foruko Jesu ti o ti wa ninu ore ti amudale abi oko ti nu okojun sun ta se nbi ti o wa ninu ore to amudale eje Jesu ko wo e mo
aye olorun si mole kan se ni oruko ti baba ni oruko ti omo ni oruko ti mi mo mo wa gbadọ gbọ en je ti ba ore na soro fun kan kan bi kan ijundun yin ase orun ko gba be lo ri ko yi pada asegun ni oruko ti baba ni oruko ti omo ni oruko ti mi mo ni oruko Jesu Kristi oluwa wa emi o mayo Jesu layo mi ewa ba mi yo the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Ore akoko ti agba fun Michael. Derek omo Ogungbe. Aya simo loruko ti baba. Amen. Ni oruko ti omo. Ni oruko ti mi mo. Ni oruko Jesus Christ Oluwa wa. Ore yi a gbe fun ya omo. Nkan meji le ma se si owo yi. E koko ka. E wa yo tight. The song is the last of the Lord. Lay here in Tokyo, the man of the Lady Baby for me. I'm a prophet. A ship. Yes. So, the father of Luria, the open account, blue common. The rule of the long art of Akufi, the Bubu, the Nilo, the boy was here at the top of the long art of Akufi. Jesus is your Lord. Your Lord, Jesus Christ, your Lord. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. The next of the agenda is to wrap up the whole celebration for today. Then next thing that we continue after now is the other medical aspects. So please wait behind to enjoy the rest of the celebration. And for each and every one of us gathered here today, we pray that your mercy and grace be sufficient for us all in the mighty name of Jesus. Amen. After this day, let us have every cause to glorify your holy name in the mighty name of Jesus. Amen. And Lord, for those that need a blessing like this that you, God, have blessed the family of Ogunme with, we pray that you release it upon every one of them in the mighty name of Jesus. Amen. Thank you because you have answered, O God. And everything that is yet to be done today, Lord, we put it all into your hands. We pray that you take control in the mighty name of Jesus. Amen. Thank you because you have done it. Oh Lord, we appreciate you. In Jesus' name. Shall we stretch forth our hands now as we share the grace of fellowship? I'm praying for someone hearing me. I don't know. I'm praying for someone hearing me. Loruko Jesu ori o le gba bode. Amen. Owo ti mo fin wa ikiri yen. Ankop to fin wa ikiri. Mo ni loruko Jesu Kristi the Nazarene. Olorun so da so lori. Amen. Whatsoever issue that will rise concerning your life that will involve policemen, it is cancelled for your sake today. Amen. I say it is cancelled in the name of Jesus. Amen. I don't know if who I'm speaking to is hearing me now. If your amen can roar like a thunder in the name of Jesus, you will not be a victim of any form of incident in the name of Jesus. Amen. Any form of implication, wrong implication, is cancelled over your life. Amen. It's cancelled.
cancelled over your life. Amen. That blessing that is coming to you, whoever I'm speaking to now, that blessing that is coming to you in the month of November this year, I decree and declare it will not elude you in the name of Jesus. Amen. I can't hear your louder amen. Amen. I say it will not elude you in the name of Jesus. That person I'm speaking to, whatsoever that you have lost in the past, every good thing you have lost, in your dream you kept on dreaming that you are looking for some things lost, I pray for you, every good things you have lost, as your amen will roar like a thunder, may God restore it by fire. Amen. May God restore it by fire. Amen. May God restore it by fire. Amen. That chair that has been tumbled, agatio tati toye kodo mo gbadua ohun se atunse lori aye. Maritally you be stable. Amen. Financially you be stable. Amen. Emotionally you be stable. Amen. Socially you be stable. Amen. Educationally you be stable. Amen. In the name of Jesus. Amen. Akabatio ngu si o di pe to ba se di ari se mo fa oja bo to ba se di ari se mo fa oja bo be lo gbianju lati gbo akaba na doke. Mo gbadua itori won ben bi loni o wa ba won alayo yo mo wa pa ni ase agbara tun fa isubu mo ni loruko Jesu ko so agbara nu lo akaba na o ya ma gun lo be o ya ma gun lo be o ya ma gun lo be irawo ton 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 ku ton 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 ku mo pa lase loruko Jesu Kristi o ya tan ma se ku ma o ya tan ma se ku ma emi ti fare seyin lori aye re. E passi a dati in fauri recente. Mogba, ua, gaga ben co. Moni, quando è ria camusa. Ma come a te, e manda hilia. Loro con Gesù. A fare a ti fai a te, sei, o è con quella da noi. Ehi, c'è baba. Loro con Gesù. E a io è volete. O gore volete. A io è te, o a casi. Production.
somo ani lari o ijojijo olomo ijojijo olomo ijojijo olomo eyi tabi adagba somo ani lari o oji kulumbu yeye oyeye kulumbu oji kulumbu yeye oyeye kulumbu afa tun gba majo kulumbu yeye oyeye kulumbu This is special day, Lord, I made for me. Glory be to God. They meet up in the morrow, meet up back. Holy team for me, she moda la shela. Ni bayi bayi moda la mola. Keep it low, no lado. Hey, I'm gonna go. I take a mango and let go. This is beauty.
ti laudi gon echo. O ti la she DB Fedeco. Paparazzi, they won't snap am. All the boys them say they won't tap am. When you win good child, you gon clap am. Me, I want to bet, I want nap am. Gina Goro, wag back on run. Malo ma fi mi wey o goro. Come to Koro, check a soro. No they dummy baby, show your color. Oh yeah, shake it. Baby, don't break it. You took your mama and I want to make it. We are take it. Baby, don't break it. You took your mama and I want to make it. We are doing. Pese pese man over, Boja hero ati bubalo over. I don't give a damn, no no no. I just wanna hit it, no no no. Oh God, oh sick male, oh sick male. Oh nibari, oh nibari. Baby, iru male, iru male. Jackie wabe, Jackie wabe. Bet you titi, oh me titi titi. Shake it titi, don't break it titi. I like it titi, don't stop it titi. Don't sleep on the bicycle, ni titi. Obani adajo, obani afagun. Tori si anwa shemura magun. Ekwato gini mo mamu. We are shake it, baby don't break it. You took your mama and I want to make it. We are shake it, baby don't break it. You took your mama and I want to make it. We are doing.
Thank you.